Oyin agbọpọtan ikanni Al-IyamoyeTv TV radio ni efoju feti lo nji ayo kasan eyin ni iroyin agbaye to nde se ti gboyin lati ikanni Al-IyamoyeTv TV radio abe okuta lati iroyin latenu Oladoke Adeolu ki e to gboro yin na lekun rere egbo awon koko inu re are tinubu yan Musa Liyu gege bi alaga ajo ICPC ijoba ipinle Ogun ti n gbe igbese lati se isedale awon ile ise ohun ajo miran ijoba apapo yo fun awon agbole ni owo iranwo lati le je kun daduro deka royin le okere ogbara ojo le egbelegbe awon eyan kuro nile won ni orilede Ghana deka re daraya ile gesi tin yoyo lati kopa ninu iru 2024 laipe lajina awo mamu e kurera ri wa se ti gbo wa wayo iruina ri lekun rere are bala tinubu ti buwo lo iyan sipo Musa Adamu Aliyu gege bi alaga tuntun fun ajo to gbogun ti sise ohun ti ko to ati awon iwa odaran miran nile Nigeria yin ajo ICPC o si ti firanse sile igbimo asofin agba fun ibuwo lu won ninu atejade lana lati owo agbonso are iye ajuri ngilale are tinubu to buwo lu awon igbimo isakoso tuntun ti o ma se kukari ajo ohun ewe tinubu tun yan Clifford Okudiri Oparado gaga bi akowe ajo ohun are Bola tinubu tun se iyan sipo Alhaji Jalal Ahmed Arabi gaga bi alaga fun ajo to mu to irin aju sile bi mo meka le ti yo lo odun merin akoko nipo ilegbimo asoju ti ro ijoba apapo le Nigeria lati si ala ibode Maigatari Maiduawu Kungwalam ati Ilila ti won wa ni ipinle Jigawa ipinle Katsina ati ipinle Sokoto bakana ni won tun kan nu ni won tun kan nipa fun ajo ose alabo to ri si eru to ye lati ko wo ile Nigeria yin ajo custom lati ri pe won tele ase na ijoba apapo le Nigeria ti awon ala enu ibodi to wo ori ri Nigeria pa gaga bi ona lati fi aje awon ologun to dite gbajoba lati pase ajo awon orilede ti won ni eto oro aje to jo ma ara won nile adulawo yin ajo ECOWAS ilegun aso ilegun asofin na salaye pe lati gba tawon ala ibodi na ti wa ni titipa ni pataki ti ipinle Kano leyi to je ajido eto oro aje lekun na gbogbo nkan lo duro ri gidi to si ti ko ba eto oro aje lekun ohun ilegun asofin ipinle Ondo ti gba lati kararo lori igbese lati yo igbakeji gomina ipinle Ondo nipo ye Lucky Ayedatiwa alaga egbe oselo All Progressive Congress APC nile Nigeria Abdullahi Ganduje lo foro na lede lana fun awon oniroyin leyin ipade oniwakati to je alatilekun morise nilu Abuja awon asofin na to fi mo alaga egbe oselo APC ni ipinle Ondo yen Ade Adetimeyin gbogbo won lo wa ninu ipade ohun pelu awon igbimo ipetusi awo ati igbimo amusese egbe na nile Nigeria saaju ni ilegbimo na ti n gbero lati yo ayeda ti wa nipo latari esun sise owo ni isekuse ti won fi kan ijoba ipinle Ogun ti setan lati se idasile awon ileise ohun ajo ijoba merin ti se ile ise ohun ajo ti o ma ri si ikansira eni awon ohun alumoni okowo igbalode ati ito agbara
gomina dapo abiodun lo foro na lede lakoko to nse pade pelu awon akowe agba nile ise gomina to wa loke mosan nilu abeokuta gomina soro pe eka ajo to moto oro do yo ya kuro lara eka to risi are daraja lojuna lati ma se ipale won to lorin fun ajo to risi awon are daraja oje ko de mo pe nipa iya awon eka won isototo yo fun eto ijoba re lanfani lati je ki awon eka yi ni dagbasoke daada gomina abiodun salaye pe nibe ipinle ogun se ndagbase labeta labe eto sakoso re ni pipese ipo odidedan bayi lati je ki ina agbara fide mule daada fun irugogo eka won yi ewe ijaba ipinle ogun ti salaye oro lana pe ohun ti setan lati dewo gba gigun le atuse oju ona morose abeokuta ota si igboro iko lati owo ijoba apapo le nigeria ti o si sona na de eleyi ti yo fegbe kegbe pelu ti agbaye ona na lo ti baje fun opolopo odun to si ti mu idara ba awon oloko ni pataki awon mo bibi ipinle ogun alakoso fun ise ode ni le nigeria yen devi mayi lojo aje ti fun ijoba ipinle ogun lase lati gunle atuse oju ona hun nipa to nsoro nipa oro yi alamuto fun ise ode ni ipinle ogun yin ade akisanya o je ko de mo pe ipinle ogun yo sise po pelu ajo tori si ise ode ni le nigeria lati le se ise na ni ibamo pelu alakale ohun ato ti ijoba apapo fun awon ise akanse oju ona hun akisanya salaye pe ise na yo je sise pelu ajosepo ile ise oba atiti awon aladani iroyin agbaye lo si ndese ti gboyin lati ikanni Al-IyamoyeTv radio nilo abeokuta iroyin okowo iroyin le okere ati iroyin are daraja la o ma ka se ti gbo abayi le ka iroyin okowo ijoba apapo orilede Nigeria ti kede pe Aare Tinubu yo se ifilole eto tuntun kan lati fun idile to je milionu 15 niye lati fun won lowo jakejado ile Nigeria eyi lo han de ninu atejade lati oju opo ikanni ayidujara alakoso fun igbayegbadun omoniyan ohun lile isewo gbe nile Nigeria yin omo we beta edu lo ti ko soro na pe ijoba yo bere eto na losu yi ijoba je ko de mo pe owo na yo jeru lagbara fun enikokan lati di je ki won da duro ninu gugu ni awon itoro aje kekeke ati kreji kreji iroyin le okere leyin aragbaya muyamu ojo toro opada ojo ti le awon to le ni egberun 24 kuro ni ile won lekun ila orun ni oriede gana ajo to nde na isele pajawuri ni oriede gana sele pe awon ti oro kan na ti sa lo si ibi ti abu yo ti wa fun emi won ajo na sele pe opolopo iri oko lo ti baje pelu afikun pe won ti ti awon ile eko pa latari bi awon adagun odo se kun akunfoya ni agbegbe akosombo ati agbegbe pon sugbon ko se akosile pe emi enikan ni sofo le ka ri daraya iko grand sagate fi aje ti iko italy pelu ami ayu meta si okan lana ti won si lanfa ninu idije iro 2024 nile gesi pelu ifigagbaga meji ko ti si eni to segun ile gesi lati igba idije mefo ototo pelu ijawe olubori le merin ati omi kan hurricane ni ami ayu ninu idije kokan ni sa nibe ayu miran se wa lati owo eni to n gba iwaju ninu iko Manchester United iyen Marcus Rashford koni ju bayi lo fun ti iroyin agbaye to ti nde se ti gboyin lati kanni Al-IyamoyeTv radio nilu abeokuta sugbon ki a to mi ri na wa sokun
egbo koko to wa ninu e lekan si are tinubu yan musa liyu gaga bi alaga ajo icpc ijoba ipinle ogun tin gbe igbese lati da ajo mi awon ile ise merin sile lati da won sile ni ipinle ogun leka iroyin oko ijoba apapo yo fun awon agbole ni owo iranwo lati je ki won danduro leka iroyin le okere ni ati je ko ri mo pe ogbara oju le egbelegbe eyan kuro nile won ni orilede Ghana leka re daraya ni ati je ko ri mo pe ile gesi ti yoyo lati kopa ninu iru 2024